Bismillahirrahmanirrahim. Tó kí wọ́n máa sọ pé ti àwọn oníláwa nìyẹn náà ló máa ń pẹ́. Ayakumullah. Ẹ rí bí àwọn tó kù ti ń ṣe látàárọ̀ bó ti yẹ pé bàbá atẹni tó sọ bẹ́ẹ̀ náà sùmọ́ra ni. Masha Allah. A kí ìkàlẹ̀ yìí púpọ̀. Àwọn elétò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní kí a máa lò ṣẹ́jú márùn-ún nígbà tí àwọn tí ó já sí pé èèyàn ò lè ní jàwáàsù láti bọ́ síbì kan kó má yàdọ̀ wọn. Kò sí bí ojúṣe fẹ́ kànyàn tó tí yóò fẹ́ kúò láti Nàìjíríà bọ́ síbòmí wọ́n lu pásítọ̀tù ẹ̀. Ní ìkàlẹ̀ yìí àwọn èèyàn kan ti ń bẹ ń bí tó já sí wípé o gbọ́dọ̀ dáràn kó o rán jàwáàsù lọ́dọ̀ wọn láti kọjá. Allah. Alákọ̀ọ́kọ́ náà ni bàbá wa Sheikh Al-Muktar. Walaqad katabna fi zaburi annal arida yarisuha ibadiya salihu. A kí ìwọlé àwọn àfa àgbààgbà ẹ dákun kí a máa ṣètò ibi tí wọ́n máa jókòó sí. Walaqad katabna fi zaburi. Mo kí bàbá wa tí wọ́n bí àfa wa Thicor. Adamallahu wa yatahu. Olúwa má ṣàyí bá mi kí yín. Amina. Bàbá mo bá yín dúpẹ́ pé ẹ̀fà bẹ́ jóná. Alhamdulillah. Bí àfa ṣe ń fi ẹnu jóná náà làáfà ń fi abẹ́ jóná. Allah. Mo bá yín dúpẹ́ pé ẹ̀fà bẹ́ jóná lórí àfa wa Thicor. Walaqad katabna fi zaburi. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó túbọ̀ gùn fún wa àtàláfíà ara. Amina. Mo fi tí kí gbogbo wọn àfa níkàlẹ̀ tí Olúwa ti fi yín wọ̀n kọjá kéèyàn kan sọ pé òun fẹ́ máa dárúkọ yín kẹ́lẹ́ hàn. Ta ni ó sọ pé òun ò mọ fọ́rìn? Ìkàlẹ̀ yìí ìkàlẹ̀ mọ̀ọ́yàn àwọn àfáàní. Masha Allah. Walillahi ihsanu alaykum wa ni'matun. Walillahi ihsanun alaykum wa ni'matun. Walillahi suni'un qad kafakum tasannu'a. Walillahi suni'un qad kafakum tasannu'a. Àwọn àrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù. Babalagbaji, babalagege, Sheikh Kamaludin Al-Adabi. Mo fi àwọn bàbá yìí kí gbogbo àwọn àfáà níkàlẹ̀. Ó ti di ìṣẹ́jú mẹ́ta báwọn ni. Ayakumullah. Mo wá kí bàbá wa Sheikh Ahmad Al-Muktar. Ẹ sọ pé Sheikh. Gbogbo owó tí wọn náà bá ń bẹ lọ́hùn. Kíró àlùbáríkà yìí jáde lára rẹ̀ bá mi pé Sheikh dáadáa. Tí o bá ń fetí gbọ́ Al-Muktaru tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń wo pé kò pọ̀ létí ẹ ṣé gbà tó tún rí ṣé kò tún pọ̀ lójú ẹni. Bàbá Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn àti àlàáfíà ara. Amina. Ìdúró yín ti Islam pẹ̀lú ọlá yìí mo ní tẹ́ ẹ̀ bá jẹ́ àáfàá náà ẹ lè jólówó. Àwọn àáfàá wọ́n ń bẹ kárin tọ́lọ̀ ń kẹ́ bó ṣe kẹ́yìn ìjọ tí kẹ́ dé wọ́n yà sójú ọ̀nà mi. Nítorí kí ẹni tó ń bọ̀ lẹ́yìn kó mọ̀ rí ọlá wọn lò bí a ṣe ń lo tiyín yìí. Walaqad katabna fi zaburi. Àmọ́ Al-Qur'an ó ní walaqad katabna fi zaburi anal ardo yarisuha ibadiya salihuna. Ó ní inna fi asala balagan liqawmin abidin. Inna fi asala balagan liqawmin abidin. Àṣé kí wọ́n tó jogún ààyè kan àbípò kan fún yàn ẹnìyẹn ló ti kọ́kọ́ jẹ́ sọ́ọ́líhù. Bàbá ìwà yín àtàníyàn yín méjèèjì ò takora wọn sọ́ọ́líhù ni wọ́n wá jogún gbogbo nǹkan fún yín bàbá. Ọlọ́run ò ní bà gbogbo nǹkan náà jẹ́. Àmín. Fún bàbá wa àgbà àwa sùnmùrà lè ṣe ká má kọ́ wákà àná ọkùnrin àṣẹ kí n kọ́. Ẹ mọ̀ sọ pé bàbá Al-Muktar ẹni mò ń fẹ́ràn ànàbí lára yín. Mò ń fẹ́ràn ànàbí lára yín.
ẹ̀yin náà ẹ fẹ́ràn Ànábì o. Ẹ tún fẹ́ràn bàbá lámúnigun. Ẹ tún fẹ́ràn àdídì ìṣàdàlì àrọ̀bì. Àní àdàbí àlìmúdàbí. Àsìlájà tí bí sàjìrà tí wàlẹ̀ odò hàn àríyá. Fátíà méjì tí aráàfin rẹ̀ ó pè dáadáa fún bàbá wa àgbà àlèhúdà. Ọlọ́run wọlá Kàábà níwájú Ọlọ́run wọlá Mákà wọlá Mádínà. Ọlọ́run má da sáàrù mọ́ yín lọ́wọ́. Má jẹ́ ojú ó kàn ẹ́ láti ké pé bisimilahi rahman rahim alhamdulilahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin bisimilahi rahman rahim alhamdulilahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin wala hawla wala quwwata illa billahi al-azim. Ọlọ́run wọlá ànábọ̀wá Muhammad bàbá àgbà Lowode Ọlọ́run ní jíó bàjẹ́ fún yín. Téèyàn bá ní mímọ̀ ó ní láti lẹ́kọ̀ọ́. Mo sọ lẹ́ẹ̀kan bàbá Sheikh Ahmad Al-Muktar ní kẹ́ wá wọn náà fẹ́ gòkè. Téèyàn bá ní mímọ̀ ó ní láti lẹ́kọ̀ọ́. Tó bá lẹ́kọ̀ọ́ láyé máa pọ́n ẹ lé. Tó bá ní mímọ̀ tí yóò bá fẹ́ kọ́ kún wàláhì wọn máa sọ fún ẹ pé o yá àti dá gbogbo kéwù yẹn lẹ̀ tán. Ó yá máa lọ máa sàábà. Ọlọ́run wọlá ànábọ̀wá Muhammad bàbá àgbà Lowode Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ọlọ́lá ilaha illallah.